olólùfẹ́ Kilarigbo, ẹ kú dédé àsìkò yẹ káàbọ̀ sí orí ètò bó ṣe ń lọ. Orúkọ tèmi ni Oyindàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣata. A kú ọdún tuntun o, ọdún 2023, a sàn wá sówó, a sàn wá sọ́lá, a sàn wá sí àìkú baálé ọ̀rọ̀. Mo lérò pé dáadáa ni mo bá a yín, ṣé dáadáa lẹ wà, ṣe wà lálàáfíà, ṣé gbogbo kan ń lọ déédéé. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ tá a ṣe máa ṣe lórí ètò bó ṣe ń lọ, a máa ń sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká wa. Báwo ló ṣe jẹ́, ṣé rán ni, ṣóòótọ́ ni? Gbogbo ẹ̀ la máa ń gbé sí yín létí, ta máa ń gbé yín débẹ̀, ta máa ń gbé yín travaillé. Mo ti mú àwọn oríṣiríṣi ètò wá fún yín lénìí. Gbàgbọ́s lóríṣiríṣi ló wà lénìí, ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ètò, mò ń bọ̀ ná. Ẹ káàbọ̀ padà sí orí ètò bó ṣe ń lọ náà lẹ́tọ̀. Níbi tá a ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa lónìí, ò lágbára. Lórí ọ̀rọ̀ àfẹ́ra, ó ti ń dàbí nǹkan báyìí lórí ọ̀rọ̀ lọ́kọláya àfẹ́ra wa mọ́ yìí. Kí ló jẹ́ kí n sọ eléyìí ni ọ̀rọ̀ arákùnrin tó jẹ́ ògbóǹtarìgì òṣèré tíátà Yomi Gold, tó jẹ́ pé òun àti ìyàwó rẹ̀ àwọn náà ti fira wọn sílẹ̀ báyìí, ìyẹn Amina tí gbogbo èèyàn mọ̀ sí Mina. Láìpẹ́ yìí ni ọmọkùnrin jáde lórí ẹ̀rọ ayélujára tó sì wá sọ fún gbogbo àwọn èèyàn pé òun fẹ́ kí gbogbo àwọn èèyàn mọ àwọn olólùfẹ́ òun àti àwọn ẹbí àti àwọn ọ̀rẹ́ ará òun. Òun fẹ́ fi àsìkò yìí sọ fún wọn pé òun àti ìyàwó òun àwọn ti fi ra wọn sílẹ̀, ìyẹn jẹ́ sí pé ìpínyà ti ṣẹlẹ̀ láàrin àwọn. Ọmọbìnrin yìí ó jẹ́ ẹni tó jẹ́ pé January ọdún tó kọjá, ìyẹn 2022 náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìgbéyàwó, tí wọ́n dẹ̀ bímọ àkọ́kọ́ wọn tó jọ wà láàrin wọn ní April ọdún tó kọjá náà. Ẹ má lè jẹ́ ká gbàgbé pé ìyàwó ẹlẹ́ẹ̀kejì tí ọmọkùnrin Yomi Gold máa fẹ́ lé, kí wà ní nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan tó jẹ́ pé ká tó wí ká tó fọ̀ báyìí, ó ti di pé oníkálukú máa lọ́ lo ẹ̀? Báwo làwọn bàbá wa láyé àtijọ́, báwo lọ ṣe ṣe tó jẹ́ pé wọ́n ń lọ 40 ọdún, 50 ọdún pẹ̀lúra wọn tọ́jọ́ máa wà ní lọ́kọláya tí kò dẹ̀ ní sí nǹkan kan? Kí ló wá ṣẹlẹ̀ ní ayé èsì tó jẹ́ pé ká tó wí ká tó fọ̀, eléyìí ti fìyàwó lẹ̀, eléyìí ti fọkọ́ lẹ̀, pé ọlọ́run máa gbà wá ọ, ọlọ́run máa ṣàánú fún wa o. Ẹyin èèyàn mi, kí ni nǹkan tí ẹ lè rí sọ lórí ọ̀rọ̀ yìí? Ṣé ìfẹ́ ni kò tó ni, àbí kò tiẹ̀, àbí kí ni ẹ lè rí sọ ṣá? Kí ni nǹkan tẹ́yìn lè rí sọ? Ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Àwọn èèyàn kan ti ẹ̀ sọ pé ọmọkùnrin yìí ni òun ló ní láti sún ṣòkòtò ara ẹ̀ dáadáa. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àwọn èèyàn tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀, oníkálukú á máa sọ tiẹ̀, àtàwọn tílé wọn tò, àtàwọn tí àwọn náà ní tiwọn lọ́wọ́, oníkálukú á máa sọ tiẹ̀. Àwọn kan sọ pé ọmọkùnrin Yomi Gold yìí kó lọ yẹra ẹ̀ wò dáadáa, torí pé ọmọbìnrin ẹlẹ́ẹ̀kejì leléyìí tó tún fi sílẹ̀. Kílẹ̀ ẹ̀yìn ọ̀run ní sí, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment. Ọmọkùnrin ògbóǹtarìgì òṣèré tíátà àti gẹ̀ẹ́sì Alexx Ekubo àti ìyàwó àfẹ́sọ́nà rẹ̀ tẹ́lẹ̀ ni ó ń jàràràn lórí ẹ̀rọ ayélujára báyìí, tí oríṣiríṣi àwọn èèyàn jẹ̀ ti jáde láti wá dá sí lóríṣiríṣi. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ àwọn méjèèjì náà ni a gbọ́ wípé ṣàdédé ni wọ́n fira wọn sílẹ̀ nígbà tí ìgbéyàwó wọn ń bọ̀ lọ́nà, tí wọ́n sọ pé àfẹ́sọ́nà ọmọkùnrin yìí, ìyẹn Fiancee, ó sọ pé òun ò ní lè tẹ̀síwájú pẹ̀lú ìgbéyàwó yìí. Nígbà náà àmọ́ ohun tó ṣẹlẹ̀, àmọ́ ohun tó fà á tí ọ̀rọ̀ yìí fi rí bó ṣe rí. Ṣùgbọ́n láìpẹ́ yìí la wá rí tí ọmọbìnrin Fiancee tó jáde tó kọ àwọn nǹkan sí orí ẹ̀rọ ayélujára ní Instagram, tó sọ pé òun ń kọ eléyìí láti tọrọ àforíjì lọ́wọ́ ọkọ̀ àfẹ́sọ́nà òun tẹ́lẹ̀, ìyẹn Alexx Ekubo, ní pé fún gbogbo nǹkan tóun ṣe fún kójọ kó dáríjì òun, òun wọ́nà báwọn ṣe máa padà láti máa ṣe báwọn ṣe ń ṣe tẹ́lẹ̀ lọ. Àwọn èèyàn wá wò pé, àwọn èèyàn tiẹ̀ ti ń sọ̀rọ̀ lóṣooṣù pé ìwọ ọmọbìnrin yìí, ṣé o mọ nǹkan tó ń ṣe ni? Ìwọ náà ló lóò ṣe ìgbéyàwó mọ́? Ìwọ náà ló tún dé tó tún ní kó dáríjì ẹ̀, kó wọ́nà kẹ́ ẹ lè fi padà? Kò pẹ́ kò jìnnà la tún bẹ̀rẹ̀ sí ní rí àwọn ọ̀rọ̀ kan tí àwọn èèyàn sọ lórí ẹ̀rọ ayélujára pé ọ̀rọ̀ tí ọmọbìnrin yìí wá sọ gẹ́gẹ́ bí bó ṣe wá bẹ̀bẹ̀ yìí pé kò tinú ẹ̀ wá o, ọmọkùnrin Alexx Ekubo yìí òun ló sọ fún pé báyìí ni kò ṣe ṣe, kó lọ kọ́ sí orí ẹ̀rọ ayélujára pé o fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ mi. Ó wá dàbí ẹni pé òun gangan ló ń ti ọmọbìnrin yìí pé nǹkan báyìí ni kò sọ, ó ń gba ẹnu ẹ̀ sọ ọ̀rọ̀. Nígbà tó yá tó jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ti ń lọ, ó ń lọ síwájú, ó lọ sẹ́yìn, kò yá àwọn èèyàn mọ́. A tiẹ̀ tún rí àwòrán kan níbi tí ọmọbìnrin yìí àti Alexx tó tún ti jọ wà nínú ilé tó ń ṣeré, tó ń sọ̀rọ̀.
awon eyan sa nwo pe ah kini nkan ti o sele se won ti pada ni abi won ti pada oro yi sa lo si waju o lo seyin ko pe ko jiran na ni omobirin na jade lati wa so pe eyin eyan e gba mi o omokunrin yi ohun lo nti ni gbongbon o npe ki lo ma ko orisirisi sori iraye lu jara o ni pe ko da gan letter to ohun kan pe ko dariju ohun ko tinu ohun wa o omokunrin Alexx yi gbongbon lo so pe ko ohun lo ko to ohun ba mo pe ohun fe ki awon jo wa bi awon se wa tele mo sugbon lowo lowo bayi oro e ohun yo hun mo tori pe leyin igba to ohun ko letter yi si ta fun gbogbo awon eyan ko gbe ago ohun mo ko de ba ohun soro mo pe a je pe o ko fe fi yen se bi etan ko ki ohun sa le ko letter yi kawon eyan le ri pe o ti wa be ohun ngba to ya toro yin loran e lomobirin jade lo tu pere pere oro sile lo so pe ngba ta awon jo n fe ra awon gan fun odun marun ta awon fe ra awon omokunrin yi ko si ohun ni asowo eleyi de je nkan to je ibanuje okan fun ohun to ohun pe abi ohun o da to lomobirin ni abi ohun o dunwo to ni omokunrin yo se ese wo mu se kan lebi to ma si ohun lasowo awon eyan bere si soro lorisirisi pe a bajo o ti ni awon oro kan to ti jade tele na ni pe omokunrin Alexx yi o da wi pe awon okunrin lo feran ni ti e o ko fi omobirin yi se bojuboju ni pelu oro to omobirin wa so yi pe fun odun marun ti awon fe ra awon omokunrin Alexx ko se ohun lasowo bi o wa je ka awon eyan ma ro pe ah o joga te ko joga te o ma tin fese mejeji ti ro bayi o oro sin lo lori oro yi bo ba tun se lo a ma je ke ma gbo ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ibi tó dé dúró nìyẹn kí lẹ̀yìn èèyàn mi rí sí ẹ gbọ́ bá ọ̀lọ́rọ̀ yìí ṣe jẹ́ ṣé nǹkan tó tó torí láti fi ọkọ̀ àfẹ́sọ́nà yìí sílẹ̀ ní pé fún ọdún márùn-ún o tí àfijọ́ fẹ́ ra wa o àjọ síra wa láṣọ wò yí àbí kí lẹ̀yìn lérò sí ṣé nǹkan tí ẹ̀yìn lè ṣe torí àwọn nǹkan jáde àwọn kan sọ pé ọmọbìnrin tó jẹ́ òṣèré tíátà Nkechi Blessing òun náà jáde lórí ọ̀rọ̀ ó ní òun tóun láyéláyé òun ò lè bá ọkùnrin kankan ṣe irú ẹ̀ bẹ́ẹ̀ sì ni ọkùnrin kankan ò lè bóun dán irú ẹ̀ wò pé òun fọ́dún márùn-ún táwọn má tiẹ̀ ṣe dádì and mommy pé òun ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ kí lẹ̀yìn èèyàn mi rí sí ṣé nǹkan tó jẹ́ bàbàrà ni àbí báwo lè ṣe rí sí Swaggy is quite the game. I can't hear you tonight. After when I don't talk, say I keep pressing for Cubana. After when I don't talk, say my mama dance for Pella. After when I don't wanna. ayé tèmi olówó máa fọwọ́ ra wàhálà báyìí o abẹ́ wo ni ká lọ fi owó wo lórin kó tún jẹ́ pé èébú lásán máa bá kúrò bẹ́ẹ̀ ọ̀rọ̀ bọ́nà bọ́ọ̀ pẹ̀lú àwọn olólùfẹ́ rẹ̀ ló máa jẹ́ kí n sọ̀rọ̀ yìí ó ní ayẹyẹ concert kan tí bọ́nà bọ́ọ̀ ṣe láìpẹ́ yìí fún àwọn olólùfẹ́ rẹ̀ ní ìlú Èkó wá ń bì báyìí ó wá ṣẹlẹ̀ wípé a rí àwòrán kan tí bọ́nà bọ́ọ̀ tó ti ń sọ̀rọ̀ sí àwọn èèyàn tó sọ pé tí ó bá jẹ́ pé àwọn èèyàn ti bẹ̀ òun gan ni òun ti fẹ́ fi bíbá sílẹ̀ kó òun máa bínú lọ ṣe bí àwọn èèyàn yìí náà ni wọ́n sọ oríṣiríṣi nǹkan nípa òun tó sọ pé ìyá òun jó fún Fela wọ́n sọ pé òun pààyàn sí Cubana club oríṣiríṣi nǹkan tó sọ nípa òun wípé tí ó bá jẹ́ pé àwọn èèyàn ti bẹ̀ òun ni òun fẹ́ máa bínú lọ ni tó jẹ́ pé òun ò ní ṣeré fún wọn ọ̀rọ̀ yìí di nǹkan tó bẹ̀rẹ̀ sí ní jàrán ìrọ̀yìn kódà àwọn obìnrin kan jáde gan tó sọ pé ẹ̀yin èèyàn kí ló dé tẹ́ ẹ̀ ṣe jókòó ńlé yín ẹ lọ fowó wo eléré ó tún jẹ́ pé ọ̀rọ̀ lọ tún sọ sí yín lóríṣiríṣi ẹ̀yin eléré wa a mọ̀ pé iṣẹ́ tẹ̀ ń ṣe iṣẹ́ tó lágbára ni ó dẹ̀ ní àwọn oríṣiríṣi ìdojúkọ tẹ̀ máa ń rí bẹ̀ ṣùgbọ́n ṣó wá tó ń pé àwọn olólùfẹ́ yín àwọn tó sanwó tán wá wò yín lórí ìdúró ẹnìkan tiẹ̀ sọ ń pé fún bíi 7 hours àwọn fi wà lórí ìdúró káwọn kó tó di pé àwọn rí bọ́nà bọ̀ tó jáde wá ṣeré nígbà tó tún jáde náà oríṣiríṣi ọ̀rọ̀ àlùfàǹṣá ló tẹnu rẹ̀ jáde eléyìí ò ń ṣe nǹkan tí ó wà pàtó kò ń ṣe nǹkan tí ó dára rárá ó jẹ́ nǹkan tó jẹ́ kókù díẹ̀ káàtó torí náà ẹ̀yin olórin wa ẹ̀yin eléré wa àwọn olólùfẹ́ yín ẹ máa fìfẹ́ hàn sí wọn ó ń ṣe gbogbo nǹkan àmọ́ pé oríṣiríṣi ìdojúkọ lẹ máa ń rí nídìí iṣẹ́ ṣùgbọ́n ẹ má máa fi àwọn nǹkan tẹ́ ẹ rí gẹ́gẹ́ bí ìdojúkọ yìí kẹ́ ẹ máa fi hùwà sí àwọn olólùfẹ́ yín. Àgbẹ̀yẹ̀ ìtura after una don talk say I keep pressing for Cubana after una don talk say my mama dance for Fela after una don wahala I still love you na why I dey here. Makute ti wá mú ọlọ́dẹ báyìí o ní ìlú Ìkẹ́rẹ́ Èkìtì ẹ̀yin tèmi oríṣiríṣi mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run ọ̀rọ̀ kan ló dé sí etí ìgbà wa láìpẹ́ yìí nípa ọmọkùnrin kan tí a mọ̀ sí Fada Yomi Kẹ́hìndé tó jẹ́ babaláwo tí gbogbo èèyàn mọ̀ sí bàbá Èjíògbè ó ṣẹlẹ̀ wípé ọmọkùnrin yìí ó jẹ́ Ọlọ́run nípè ní inú hòtẹ́ẹ̀lì kan pẹ̀lú ọmọbìnrin kan t
ti a pada mo to je iyawo oluso ile ijosin kan o loro yi se je se won tin fera won ri tele ni ah mo bo se je asa kan gbo wi pe omokunrin ati omobirin ni igba ton bara won se ibaloko tan ni omokunrin yi lo dede subulule lo ku nigba ti a ma gbo oro yi siwaju si la gbo wi pe olumagun lara omobirin yi ni obobirin ti je iyawo pastor won ni iyawo oluso kan ni ni ile ijosin kan ni ikerekiti nibe eyin eyan mi se le yo wa ga se le yo wa bu aya bayi tori na mo ma so fun awon okunrin eyan okunrin wa e ma deyin leyin awon obirin to ba ti je adelebo obirin to ba ti loko to ba ti ni ade lori o ye ko si nkankan to ma ma dayin po pelu won bibeli gan so pe ko se nkan to da ki omokunrin kan ko ma koju si iyawo omokunrin egbe o se nkan to da rara oro yi ti di rogbodiyan bayi ni ilu Ikere-Ekiti ti awon eyan daro kan da so kan so orisirisi nipa npe kodi awon eyan kan tun so debi pe babalawo yi gan ohun lo se ogun fun pastor na ko to di pe ohun na lo tun wa fara eko ogun na iro ni bo to ni a o mo sugbon nkan ta mo bayi ni pe awon olopa ti so pe omokunrin yi o ti gbemi mi nigba ti won ma fi gbe de ile iwosan aso obo moyemo omoye ti woja won ti mu omobirin yi na omobirin to je iyawo pastor yi won ti mu si ahamu awon olopa lati le se iforowanilenuwo ni ori oro yi sori pe won ni enu onikan lati n gbopon won ti mu si ahamu won bayi lati le bere bawo loro yi se je gangan ki bawo le se rin bawo le se bawo lo se je to fi di pe e de ile ìtura tó fi di pé ẹ̀ ń bára yín sùn tí ọmọkùnrin yìí fi jáde láyé nínú ọdún tuntun ọlọ́run má máa jẹ́ àṣìṣe o. ẹ̀yin olólùfẹ́ mi bó ṣe lọ náà lè tó orí ètò náà la ṣe wà ọ̀rọ̀ burúkú kan ló ṣẹlẹ̀ ní ọjọ́ kìíní ọdún yìí ní ìlú Abẹ́òkúta ọmọkùnrin kan tí a mọ̀ sí Kẹ́hìndé Fátìmọye àti ìyàwó rẹ̀ Bukola Fátìmọye ni wọ́n jẹ́ ọlọ́run nípè ní ọjọ́ náà látàrí pé wọ́n àwọn èèyàn kan wọ́n lọ dáná sun ilé wọn wọ́n ní wọ́n sun wọ́n jẹ́gẹ́jẹ́gẹ́ tó jẹ́ pé a àti ẹ̀ rí àràpá ara wọn kankan rárá kó tó di pé àwọn ọlọ́pàá débẹ̀. Àwọn ọlọ́pàá sì ń ṣe ìwádìí lórí bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́ báwo ló ṣe jẹ́ ṣé ó ní nǹkan kan tí àwọn àtẹ̀yàn kan jọ fà ní àbó ní nǹkan kan tó ṣẹlẹ̀ tó tó di pé iná ọ̀rọ̀ náà ìṣẹ̀lẹ̀ tó mú ẹ̀mí ọmọkùnrin yìí àti ọmọbìnrin yìí lọ. Orí ìwádìí ni a ṣì wà tá tó gbọ́ wípé ọmọ wọn náà tó jẹ́ ọrẹ olúwa náà ni àwọn ọlọ́pàá tún ti rí níbi tí àwọn ọ̀daràn yìí tí wọ́n pa sí tí wọ́n jù sí nínú omi wọ́n ní wọ́n bá tí wọ́n so ọwọ́ rẹ̀ sẹ́yìn tí wọ́n dẹ̀ jù sínú omi náà òun àti ọmọkùnrin kan tó jẹ́ ọmọ ọ̀dọ̀ tó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn. Ọ̀rọ̀ yìí ti jẹ́ ọ̀rọ̀ tó ti ń jà ràn báyìí tó dẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá sì ń ṣe ìgbìyànjú láti wádìí ọ̀rọ̀ yìí láti lè rí òkúdọ̀ ọ̀rọ̀ ọ̀dọ̀. Ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ bí àdìtú tí kò yí àwọn èèyàn pé kí ni nǹkan tó wà nídìí ọ̀rọ̀ yìí gan pàápàá tó fi di pé wọ́n ń lépa gbogbo àwọn èèyàn tó wà nínú ẹbí yìí títí kan ọmọ ọ̀dọ̀ wọn gan tó tún bá wọn ṣiṣẹ́ ìyẹn náà tún fara pa ń bẹ̀. Ọlọ́run ọba lọ́jọ́ ẹni kò jọ kó ṣọ́ wa nínú ọdún tuntun yìí ká má rí wàhálà tó máa gba ẹ̀mí wa àti àwa àti ẹbí àtara wa. Ẹyin tèmi ilé tí wọ́n tó lọ báyìí o ṣùgbọ́n ká tó máa lọ ẹ jẹ́ kí n lọ mú ọ̀rọ̀ náà wá láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gẹ́gẹ́ bá ṣe máa ṣe. Lórí ọ̀rọ̀ yìí a kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa lónìí pẹ̀lú ọ̀rọ̀ ọmọkùnrin ògbóǹtarìgì òṣèré tíátà Yomi Gold tó jẹ́ pé òun àti ìyàwó ẹ̀ náà ti fi la wọn sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n jáde láti wá sọ fún gbogbo àwọn èèyàn pé àwọn fàtìkò yìí sọ fún wa pé ìpínyà ti ṣẹlẹ̀ láàrin àwọn àti ìyàwó wọn tó jẹ́ ìyàwó kejì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ tí ò sì ju bíi ọdún kan náà lọ. Alexx Ekubo àti ìyàwó àfẹ́sọ́nà rẹ̀ tẹ́lẹ̀ Fiancee tí wọ́n fa ọ̀rọ̀ gómìnà sí orí òtún lórí pé àfẹ́ra wa fún lẹ́yìn eléyìí la sọ̀rọ̀ nípa ọmọkùnrin olórin borne tí ó sọ̀rọ̀ sí àwọn olólùfẹ́ rẹ̀ níbi ayẹyẹ concert tó ṣe láìpẹ́ yìí lẹ́yìn náà la sọ̀rọ̀ nípa bàbá ẹ̀jẹ̀ ògbè tí ó ti jọ́lọ́run pè báyìí látara magun tó lù lára ìyàwó olùṣọ́ tí àwọn ọlọ́pàá dẹ̀ ṣe ń ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà. Ìtawọ́ fi kágbá ètò lẹ́ni ni ọ̀rọ̀ ọmọkùnrin Kẹ́hìndé Fátìmọye àti ìyàwó rẹ̀ tí wọ́n jọ́lọ́run pè ní ọjọ́ ọdún gangan tí àwọn èèyàn kan lọ dáná sun ilé wọn. Ọmọkùnrin yìí jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ ìfowópamọ́ àgbà pátápátá ti Nigeria ìyẹn Central Bank of Nigeria. Ìyàwó rẹ̀ sì jẹ́ òṣìṣẹ́ ní Federal University of Agriculture Abeokuta ìyẹn FUNAB.
omo won re oluwa na de ti je olohun ni pe bayi latara pe awon odaran yi won so sinu omi papa pelu omo kan tun sise lodo won iwadi sin lo lori oro yi tori pe oro yi ko ti ye wa bi o se je kini kan ton fa gangan se lati bi ise omokun yi ni cbn ni wahala ti ruwa ni abi oro le lo fa ni abi oro owo ni nkan to fa to fi di pe awon eni yi won pa gbogbo idile kan run lori oro yi a o ti mo sugbon a n gbero wipe awon olopa ati awon agbofinro won ma se iwadi to to ati to ye lori oro yi won a de je ki awon owo nkan tun se eyin temi mo lero pe gbadun eto leni gege bo ibo se n gbadun ti mo dupe lowo gbogbo eyin te n wo mi lori eto yi gbogbo eyin te n ko mi je lai fun yin emi naa nife yin mo ko yin je e ma gbagbe pe oruko ti mi yin damola omotola omo to dun omo to shata shata e le tele mi lori instagram at official_onibel e ma de gbagbe wipe ni ile ise kilarigbo a ma se akale eto gege bi ayeye ojo ebi igbeyawo oríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹkùn sí wa ní ilé iṣẹ́ wa ẹ lè pè wá lórí àwọn nọ́mbà tó wà lórí àwòrán yìí láti fi kàn sí wa gbogbo ẹyin tẹ́ ẹ dẹ̀ ń ṣe káràkátà náà tó nìkan tẹ́ ẹ fẹ́ ká bá yín gbé sáwọn oníbàárà yín létí ẹ fẹ́ ká bá yín polówó ọjà a wà ń bẹ̀ fún yín digbídigbí àkúrò bíbà yìí ó tún dìgbà kan náà ẹ̀yin èèyàn mi tó dàbọ̀. Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ. Atagbantagba atagbantagba lóde tagbangba ló ti pápá tó ní kí lo ní tagbangba ó ṣe. Àwọn gbàǹkọ̀gbìn alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí. Mo lè má lè sọ òyìnbó púpọ̀ bọ̀ nínú Yorùbá tí mò ń sọ àwọn kan yọ Yorùbá ń bẹ̀. Ṣé báwa náà kọ́ Ọlọ́run ọba ni? Kamu láti Kilarigbo Unlimited. Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé. Alárakwara. Orí ètò Alárakwara ní Hawaii lórí Kilarigbo TV. Mo lo ata, tomatoes, alubosa, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí. Mélòó la fẹ́ kà nínú eyín adépèlé KPK kò gbọ̀kẹ̀. Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀ ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀. Ọba sọ́yìn ọ̀rọ̀ jábẹ́sì padà ìwọ ni olúwa ọba ẹ̀mí ṣe yanu. Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀ fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ bá fẹ́ ṣe ìyún event coverage pẹ̀lú owó tí ò ganilára. Kilarigbo Live TV ẹ̀rọ amóhùnmáwòrán tíá.